tó bá ti jí láàárọ̀ wàá ṣèbà fún Ọlọ́run tó dá ayé, torí pé àwọn kan ló sùn bíi tèmi tiẹ̀ tí wọn ò jí sáyé. Ojú ayọ̀ ló mọ́ mi lónìí o, ojú ayọ̀ ló mọ́ mi lónìí o. Bí mo ti jí lówùrọ̀ yìí mo ké polúwa, bí mo ti bọ́ síta mo kọ Jésù lọ́nà o, ojú ayọ̀ ló mọ́ mi lónìí o. Wàá tún sọ pé ẹ máa gbére mi bọ̀, ẹ fèrè wá mi rí lọ́jọ́ òní, olùrànlọ́wọ́ tí Jésù ti yàn fún mi. Ẹ máa gbére mi bọ̀ o, ẹ máa wá mi bọ̀ o, látorígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ máa wá mi bọ̀ o, ẹ̀yin ènìyàn tọ́lọ́run rán sí mi o. Ẹ máa wá mi bọ̀ o, ẹ fèrè wá mi rí o, ẹ fi ayọ̀ wá mi rí o, ẹ fi ìbùkún wá mi rí o, ẹ fi ìṣerere gbogbo wá mi rí o, ẹ fi àlùyọ gbogbo wá mi rí o. Gbogbo ènìyàn tọ́lọ́run rán sí mi o. Ẹ máa wá mi bọ̀ o. Ire mi ní gúúsù, ire mi láríwá, ire mi ní ìlà oòrùn níwọ̀ oòrùn tọ̀ mí wá. Ire mi máa bọ̀, ayọ̀ mi máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀ o. Sọ pé Olúwa, mo dúpẹ́ pé mo jí sáyé lónìí. Bí mo ṣe ń lọ lówùúrọ̀ yìí, ìwà láàyè rẹ jẹ́ ó yí mi ká, àwọn ogun ọ̀run kó yí mi ká. Gbogbo àwọn tó ṣètò láti bùkún fún mi lónìí, jẹ́ kó gbélé mi lọ́wọ́. Ire mi má jẹ́ ó di àpilé fún ẹlòmíràn. Ohun rere gbogbo tó ṣètò fún ayé mi ní rere lónìí, jẹ́ ó tó mi lọ́wọ́. Ó yá, ire mi máa bọ̀ lọ́dọ̀ mi láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn ayé. N ó ṣe rere lónìí, yóò dára fún mi lónìí. N ó rí bá ti ṣe, n ó rọ́nà gbégbá, n ó lọ rè, n ó bọ̀ rè. Nígbà tí n bá dé, n ó wá yìn ọ́ lógo. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Bá a ṣe sọ yẹn, bó ṣe máa rí nìyẹn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.